Nínú fídíò yìí, ìwọ yóò kọ́ ẹ̀kọ́ nípa ìbomú bo ẹnu tí àwọn onímọ̀ ìlera gbà wá níyànjú lílò rẹ̀ láti dínkù ìtànkálẹ̀ àrùn coronavirus. Àrùn coronavirus lè tàn káàkiri nígbàkúgbà tí ènìyàn tí ó ní àrùn náà bá ń mí, sọ̀rọ̀, wú ikọ́, tàbí fún nípasẹ̀ sísọ àwọn kòkòrò tí a kò lè fi ojú rí sínú afẹ́fẹ́. Àwọn kòkòrò yìí sì lè léfòó nínú afẹ́fẹ́ fún wákàtí púpọ̀. Tí àwọn kòkòrò yìí bá dé imú tàbí ẹnu ènìyàn mìíràn, ènìyàn náà lè kó àrùn náà ní kíákíá. Àwọn ènìyàn lè ní COVID-19 kí ara wọn sì yá gágá, tí wọn kò sì ní mọ̀ pé àwọn ń ṣàìsàn. Wọ́n lè tan àrùn náà láìmọ̀. Wíwọ ìbomú bo ẹnu yóò ṣe ìrànlọ́wọ́ láti dènà ìtànkálẹ̀ coronavirus, yóò sì tún ṣe ìrànlọ́wọ́ fún ọ láti wà ní ìlera. Àwọn onímọ̀ ìlera gba ìyànjú pé kí gbogbo àwọn àgbàlagbà àti àwọn ọmọdé tí ó ju ọdún 2 lọ bo imú bo ẹnu ní ìgbàkúgbà ní ìta ilé wọn. Nígbàkúgbà tí wọ́n bá wà nítòsí àwọn ènìyàn tí kìí ṣe ará ilé wọn, bóyá nínú ilé tàbí ní ìta. Ní ìgbàkúgbà tí wọ́n bá ń fi ara ṣiṣẹ́ pẹ̀lú ṣe eré, tàbí ní ìgbàkúgbà tí wọ́n bá ń ṣe àbójútó ẹni tí ó ní àìsàn, èyíkéyìí nínú àwọn àìsàn. Ìbomú bo ẹnu gbọ́dọ̀ wà ní ìbámu láti múnádóko. Ìbomú bo ẹnu yẹ kí ó ní okùn tí ó yípo etí tàbí àsopọ̀ tí ó ṣe sọ di kúkúrú tàbí gígùn. Àwọn ìbomú bo ẹnu tí kò bo ẹnu àti imú rẹ pátápátá, tí ó fi àyè sílẹ̀, tí kò dúró déédé, tàbí tí ó ní ihò, a máa gbà kí àrùn wọlé tàbí jáde sínú afẹ́fẹ́. Tí o bá nílò láti ṣe àtúnṣe ìbomú bo ẹnu rẹ ní ìgbà gbogbo, a jẹ́ wípé kò bá ọ lójúmu dáadáa. Wíwọ ìbomú bo ẹnu kejì lórí àkọ́kọ́ lè pèsè ìbámu àti ààbò tó dára nípasẹ̀ dídínkù iye afẹ́fẹ́ tí yóò máa jáde láti àwọn etí ìbomú bo ẹnu àti iye kòkòrò tí yóò lè gba ara ìbomú bo ẹnu wọlé. Mú ìbomú bo ẹnu mìíràn dání tí ó bá ṣeé ṣe. Wọ ìbomú bo ẹnu aláṣọ tí ó ṣe é tún lò, tí ó sì ní ìpele. Fọ àwọn ìbomú bo ẹnu lójoojúmọ́ pẹ̀lú ọṣẹ àti omi. O lè fọ ìbomú bo ẹnu rẹ pẹ̀lú àwọn nǹkan mìíràn. Àwọn ìbomú bo ẹnu tí ó ní àlà irin tí a lè tẹ̀ ní òkè a máa dúró déédé lórí imú rẹ, yóò sì pa àwọn gíláàsì ojúmọ́ kúrò lọ́wọ́ sísú. Àwọn ìbomú bo ẹnu tí a ṣe pẹ̀lú ìpele aṣọ kan a máa pèsè ààbò tí ó kéré. Tí o bá ṣe ìbomú bo ẹnu fúnra rẹ, rí i dájú pé o lò kéré ju ìpele aṣọ 2. Má ṣe gé ihò sínú ìbomú bo ẹnu rẹ láti mú nǹkankan. Ihò yóò sọ ìbomú bo ẹnu rẹ di àìwúlò. Má ṣe pín ìbomú bo ẹnu rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Àwọn ìbomú bo ẹnu tí a hun tàbí ṣe pẹ̀lú aṣọ tí ó ní ihò kò múnádóko. Àwọn ìbomú bo ẹnu sísọnù múnádóko, ṣùgbọ́n wọn ò ṣe é tún lò. Àwọn ìbomú bo ẹnu N95 yẹ kí ó wà ní ìpamọ́ fún àwọn òṣìṣẹ́ ìlera. Má ṣe lo aṣọ ìnùjú
ìdáàbòbò ojú tàbí àwọn gíláàsì ojú dí ipò ìbòmúbo ẹnu. Síbẹ̀síbẹ̀, lílo ìdáàbòbò ojú tàbí gíláàsì ojú lè ṣe àfikún ààbò tí o bá lò papọ̀ pẹ̀lú ìbòmúbo ẹnu. A lè wọ ìbòrùn onípele méjì tí kò bá sí nǹkan mìíràn. Kí o tó lo ìbòmúbo ẹnu àti lẹ́yìn tí o bá yọ ìbòmúbo ẹnu kúrò, wẹ ọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ àti omi fún 20 ìṣẹ́jú àyá ó kéré jù. Tàbí lo apakòkòrò ọwọ́ tí ó ní ó kéré jù ìdá 60 ògógóró fún 20 ìṣẹ́jú àyá. Àwọn ènìyàn tí ó ní ìṣòro mímí yẹ kí ó wá ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìlera ti agbègbè wọn lórí ìgbà àti bí a ti ń wọ ìbomú. Àwọn tí àwọn onímọ̀ ìlera gbà ní ìmọ̀ràn láti má wọ ìbomú bo ẹnu yẹ kí wọ́n dúró sí ilé. Tí ó bá ṣeéṣe kí wọ́n yàgò fún ìbásọ̀rọ̀ tààrà pẹ̀lú àwọn tí kìí ṣe ará ilé wọn. Ìbomú bo ẹnu kìí ṣe arọ́pò fún fífi àyè sílẹ̀ fún ẹlòmíràn. Wọ ìbomú bo ẹnu rẹ dáradára. Ní àfikún sí fífi àyè tí ó tó mítà méjì sílẹ̀ fún ẹlòmíràn, tàbí bí àwọn aláṣẹ agbègbè rẹ ṣe gbà ní ìmọ̀ràn, wẹ ọwọ́ rẹ kí o sì gba àjẹsára COVID-19 ní kété tí ọ̀kan bá yọ fún ọ. Títẹ̀lé àwọn ìtọ́sọ́nà yìí yóò ràn ọ́ lọ́wọ́ láti dáàbòbò ara rẹ, ẹbí rẹ àti agbègbè rẹ, yóò sì dín ipa COVID-19 kù.